jíjọ lọ́jọ́ òǹkà jíjọ lọ́jọ́ òǹkà ọ̀pọ̀lọ́ ṣe kòǹkò jíjọ lọ́jọ́ òǹkà jíjọ lọ́jọ́ òǹkà jíjọ lọ́jọ́ òǹkà ọ̀pọ̀lọ́ ṣe kòǹkò jíjọ lọ́jọ́ òǹkà. Àní ọ̀jọ̀ra wọn ìyàwó yàtọ̀ sí side chick iná ní róòlù tán play èmi náà mọ̀ pọ̀pọ̀lọpọ̀ side chick ní wọ́n gbélé mi rò torí àwọn ọ̀rọ̀ kan wà tí ò ṣe é sọ bẹ́ẹ̀ bá náà lẹ́kan wà tẹ́ fẹ́ mú okùn dọ̀họ́ tẹ́ fẹ́ fi hun wọn pọ̀ ẹ wà padà rí pé n tó mú rógan ìta lọ́wọ́ ọ̀rọ̀ bá so sínú lẹ́ni tó buyọ̀ sí tó ṣe pọ́n láyé ò ṣe é tú dànù àbí gbọ̀ngbọ̀n bá ní àti wà ń létí à ń dìfẹ́ǹdì gan wọn ò ṣe nọ́mà ọdún ti ta náà ti ń gba atẹ́gùn àìwọ̀ sì ní fẹ́ gílé ojú ọ̀rọ̀ rẹ̀ amẹ́nu kò mẹ́ àníwò ní róòlù tí wọ́n ń play bàbá kan ní wọ́n fi kọ́mẹ́ǹtì sísàlẹ̀ fídíò tí mo sọ fún side chick pé nísìnyí tí àwẹ̀dẹ nísìnyí wọn ò lè dáná wọn ò lè wá ń jẹ ní wá ní ká jẹ́ kí wọ́n rí mú mi o ká jẹ́ side chick àwọn ó bírìdì o àbẹ́ẹ̀sì wá rí nǹkan báyìí. Àmọ́ náà ọ̀pọ̀lọ́ náà jọ kòǹkò kì í ṣe kòǹkò wọ́n kàn jọra wọn ni ọ̀pọ̀lọ́ yìí náà ìṣe kòǹkò gbogbo ibi tí tilẹ̀ bá ti ń dúró tìta náà ò lè dúró ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni so bólóńgìnì bá ti tajòdè gbogbo èkúté ọ̀pára mọ́ náà ni kò sẹ́ni tí ó mọ̀ wípé tìta ọ̀tọ̀ tìlé ọ̀tọ̀ bẹ́ẹ̀ yín ṣe wá fihàn ṣe fihàn if they are that important tó bá jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ṣe pàtàkì tó lẹ́mìí yín ẹ fihàn náà ẹ bá yá àtijọ́ ni wọ́n fi hàn ní tí wọ́n purọ́ tí wọ́n hun rọ́jọ́ fún wa pé bá ti fẹ́ yàwó kan kọ́ mọ́ fẹ́ mi mọ̀ ẹ̀gbọ́n tí wọ́n kó sí ti ọgbọ́n tí rọ́bà tí a sì tí wọ́n kó dáta ní ìsìn bí wọ́n bá mú bíi mélòó wọlé ń bẹ̀sẹ̀ mọ̀ pọ̀ kán ọba lẹ̀ kí láǹfààní ẹni tó nìkan nù ilé tó ṣe wípé bí ọgbọ̀n ló kó dáta ìyàtọ̀ wà dà kò sí yàtọ̀ sóò sẹ́ẹ̀mù náà ni àwọn ò ní wọ́n mọ̀ mí o kálukú tọ́lọ́ ń dáná lè yàn tí ó mọ̀ mí ọlọ́run ò ní ìyá kú ṣùgbọ́n gbẹgbẹ ṣe ẹ̀yìn ṣe fihàn ṣe fihàn àbí ṣe kálukú ní róòlù tiẹ̀ ṣe ọlọ́run ṣe inú ọlọ́run dùn sí róòlù táwọn ń play ń tiẹ̀ èmi ò ní ó sì side chick ìyìn sì ní side chick ò ní sí títí ayérayé àìní pẹ̀kun àmọ́ ìṣe fihàn nítorí fáfún tẹ̀lé ṣe ní ìsìn nínú ààwẹ̀ ó túmọ̀ sí pé nǹkan ọ̀dà ni mo béèrè wò oṣù àwọn ọkùnrin ti fẹ́ mọ yarí mọ́ lọ́wọ́ ẹgbà mi o jíjọ lọ́jọ́ òǹkà jíjọ lọ́jọ́ òǹkà ọ̀pọ̀lọ́ ṣe kòǹkò jíjọ lọ́jọ́ òǹkà ìyàwó yàtọ̀ sí side chick ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. All right then, bye bye.